Ẹ̀gbá mọ lísàbí agbòǹgbò tàkàlà. Ẹ̀gbá tí mo sẹ́yìn òrò kí n tó ṣẹ́tẹ̀ eégún mólú. Ọba márùn-ún níjẹ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn pátá ní dádé. Olúbàrà ọba ní, Àgùrà ọba ní, Ọ̀ṣìnlẹ̀ ọba ní, Olówó Odùwà Ajífẹ́pẹ́sẹ̀rí ọba ní. Aláké àǹkọ́sẹ̀ ń bẹ lálàáfíà ara ọmọ orò tí kí ọmọ orò tí kun ọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀. Ọ̀rọ̀ tí pagbá gbúra náà ń po oríkì bàbá tẹ̀yìn. Kò sóhun tí wọ́n ń ṣe ní mọ̀ọ́kà tí wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní Mọ́kà, àwa ń modò Ògùn lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń gòkè Àràfá Mọ́kà, àwa ń golúmọ lóde Ẹ̀gbá Aláké. Ṣe rán ọmọ pa ni ọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀. Tí n bá ń kí Ẹ̀gbá lọ́wọ́ lé bàbá tó bí yín lọ́mọ. Bóbìnrin bá fojú kòrò ilé bàbá yín òrò ni ó gbé. Ẹ̀gbá mọ lísàbí agbòǹgbò tàkàlà.